Elédùmarè bàbá mi ni mo fẹ́ kí. Lónìí Elédùmarè bàbá mi ni mo fẹ́ kí. Àkìkìtàn Elédùmarè bàbá mi tó tó kí. Ẹni bá mọ rírì bàbá mi kọjá kí. Ẹni bá mọ rírì bàbá mi kọjá kí. Torí kèé jẹyán bẹ́ẹ̀ ni kèé jẹ ẹ̀kọ́ kìkì ọpẹ́ níjẹ. Ọba tá a kì nílé sí dáhùn kíkí lóko. Ọba tá a kì lóko sí dáhùn kíkí nílé. Kìkì ọpẹ́ òun kìkì òun kìkì ni mo fi k'Elédùmarè bàbá mi tó tó kí. Òòṣà òkè mọ́sà ìgbà kìkì yìí tèmi ọba Síkẹ́mi nílé ọba Síkẹ́mi lóko. Ọba Síkẹ́mi ládò ọba Síkẹ́mi níbi gbogbo. Torí mo sùn mo jí bẹ́ẹ̀ nu ọ̀rẹ́ ni tó jí mi. Atẹ́gùn ń fẹ́ bẹ́ẹ̀ nu ọ̀rẹ́ ni tí ń fẹ́. Òṣùpá mọ́lẹ̀ kedere bẹ́ẹ̀ nu ọ̀rẹ́ ni tó faná sí lára. Òjò ń rọ̀ bẹ́ẹ̀ nu ọ̀rẹ́ ni tí ń domi. Oòrùn ràn kọrinkọrin bẹ́ẹ̀ nu ọ̀rẹ́ ni tó dáná. Mo ló kọjá òye mi. Ọpọlọ mi ò gbé bẹ́ẹ̀ ni ó jọpọlọ pọ̀nrípọ̀npá bàbá ńlá bàbá mi lọ. Orúkọ mi ò yí padà mo ní Àṣàbí Àkẹ́bí ìhun ni mo ó kúkú ń jẹ́. Lórí Instagram ẹ máa follow ògo wa. Lórí Facebook mo ní ẹ máa follow ògo wa. Lórí Twitter ẹ máa follow ògo wa. Lórí YouTube mo ní ẹ máa follow ògo wa. Ẹ máa like kẹ́sì máa share fídíò ògo wa lọ. Ẹ máa follow mi kájà máa follow.